Start from one now. Yeah. Where is three? Oh, wow. Put it. Yes, this is my husband. Kẹyin ọlọ ra gbọ sinu ati sari baba wa rade mi e wo were igbo sinu ati ti o mu sari ata. Sometimes it's better not to delete their names from your phone. You have to rather change the names. You change the name to don't answer one, don't answer two, don't answer three, don't answer four, don't answer five, don't answer six. Láti kéèké lọmọ rẹ ti ń tọrọ oúnjẹ jẹ lọwọ ẹgbẹ rẹ tó bá dẹgbà yóò ṣẹrú ayé. Ìlọ́nà ń ta bóbò tọmọ rẹ òríra ẹ pìrìpìà bóbò ẹ pìrìpìà pampas ẹ pìrìpìà nursery and primary school ẹ kàn ti nǹkan bòbí ńlá bí wèrè. Tazà wádi. No matter how bad you are, you are not useless. You can still be used as a bad example. O ti yẹ. Ọmọ ọ̀sìn wa ni kéèyàn ọmọ paná. Àwọn ọjọ́ wọn àná tó jẹ́ gbogbo orúwa yóò jáde lára àwọn ìyá wa ni pé àwọn paná ni wọn ì ríra wọn. Àwọn òde tó ní láyé bá bọ́ lójú tọ̀nà náà ó máa wùn mí kí káwọn méjèèjì máa wo action ara wa. Bọ́kọ̀ ti ń lọ títí jẹ bíyàwó náà ti ṣe ṣú wọ́n máa wò wọ́n wà bí mo sì kalẹ̀. Súnmọ́ kọ́lákínà nọ́tìfọ́tà lákọ́tà. Ọkọ̀ wo bíyàwó ti ń gbin ìyàwó wo bọ́kọ̀ rẹ̀ ti ń ranjú.